Welcome to Learn Yoruba with Ife Oluwa. So today I'll be teaching you places in Yoruba language, like different places in Yoruba language. Ilé ìwòsàn. Ilé ìwòsàn. Ilé iṣẹ́. Ilé iṣẹ́. Ilé iṣẹ́. Ilé ìfowópamọ́. Ilé ìfowópamọ́. Ilé ìfowópamọ́. Ilé ìtajà. Ilé ìtajà. Ilé ìkàwé. Ilé ìkàwé. Àgọ́ ọlọ́pàá. Àgọ́ ọlọ́pàá. Ilé ìwé. Ilé ìwé. Ilé epo. Ilé epo. Ààfin. Ààfin. Ọjà. Ọjà. Oko. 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 Thank you for joining today's lesson, and I love you all, and there is nothing you can do about it.